àmọ́ pé ṣé dáadáa ni ṣàlàáfíà ló wà. Bẹ́ẹ̀ ni ìyá àgbà, àlàáfíà ni mo wà o, a dúpẹ́ fún Ọlọ́run ọba. Ń sọ ìtàn kan fún ọ lónìí. Tí n bá sọ ìtàn náà tán, ó sọ àwọn nǹkan tó kọ́ nínú rẹ̀ fún mi. Ó dáná ìyá àgbà, etí mi wà ńlẹ̀ tẹ̀tẹ̀rẹ̀ tí ń gbọ́ ohun tẹ́ fẹ́ sọ. Ní ayé àtijọ́, Ìjàpá ọkọ Yáníbo, òun àtẹlẹ́dẹ̀ wọn mọ̀ ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ gidi ni wọ́n, ọ̀rẹ́ kòríkòsùn. Tó jẹ́ pé kò sí nǹkan tí Ìjàpá bá béèrè lọ́wọ́ ẹlẹ́dẹ̀, tó bá ti wà ní ìkápá ẹ̀, ẹlẹ́dẹ̀ ó ṣe é fún un. Ó wá tó àsìkò kan, owó sáfẹ́rẹ́ lọ́wọ́ Ìjàpá. Gbogbo nǹkan polúkúmuṣu, kò mọ ohun tí ó ṣe. Ó bá tọ̀ ẹlẹ́dẹ̀ lọ, ó lọ bọ́rẹ̀ rẹ̀. Ó wá ń jẹ́ kó yé ẹlẹ́dẹ̀ pé, ọ̀rẹ́ mi, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ kò yé mi mọ́. Ìjẹ́ mo lè rí chẹ́ńjì díẹ̀ yá ní ọwọ́ rẹ, kí n lè máa fi yíra sọ, kó tó di pé gbogbo nǹkan yí padà. Ẹlẹ́dẹ̀ da ọ̀rọ̀ náà rò, àmọ́ ó wò pé kóun ran ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́. Ó wọlé, ó kó owó jáde, ó kó fún Ìjàpá. Inú Ìjàpá dùn, ó kí ọ̀rẹ́ rẹ̀ pé ó ṣeun. Ó sọ fún pé níwòyí òṣùpá méjì yóò rí owó rẹ̀ gbà. Ẹlẹ́dẹ̀ ní kò burú, tóṣùpá méjì bá ti pé, òun wá béèrè owó òun. Ìyá àgbà, èwo ni tún jẹ́ òṣùpá méjì? Òṣùpá méjì túmọ̀ sí oṣù méjì, àmọ́ já máa bá tàn náà lọ. Nígbà tóṣù méjì pé, ẹlẹ́dẹ̀ retí Ìjàpá tí kò rí. Gbogbo bó ṣe máa ń wá gbafẹ́ lọ́dọ̀ ẹlẹ́dẹ̀, tí wọ́n ò jọ tayò, tí wọ́n ò jọ ṣeré, ẹlẹ́dẹ̀ ò rí mọ́. Nígbà tẹ́lẹ́dẹ̀ retí rẹ̀ tí ò mọ ohun tí ó ṣe mọ́, ló bá gbalé rẹ̀ lọ́jọ́ kan. Nígbà tó délé, kan ló bá Yáníbo lẹ́nu ọ̀nà. Yáníbo, ọkọ rẹ̀ Ìjàpá ńkọ́? Yáníbo ní ọkọ òun ò sí nílé. Ẹlẹ́dẹ̀ bá ránṣẹ́ lẹ́dẹ̀ pé tó bá dé o, ẹ wí fún pé èmi ẹlẹ́dẹ̀ béèrè rẹ̀, pé mo ti ń retí rẹ̀ tí n kò rí. Ẹ sọ fún kó yọjú sí mi. Yáníbo wí pé òun ti gbọ́, òun ò jíṣẹ́. Ìyá àgbà, ṣé kìí ṣe pé Ìjàpá ò fẹ́ dá owó tó yá lọ́wọ́ ẹlẹ́dẹ̀ padà ni? Bó ti rí gẹ́lẹ́ lọ wíhùn. Kété tẹ́lẹ́dẹ̀ yíṣẹ́ padà tó lọ tán báyìí, ní Ìjàpá yọ jáde ibi tó sá pamọ́ sí. Ní ń béèrè pé ṣó ti lọ? Yáníbo ní bẹ́ẹ̀ ni. Ó ní bí ó ti mọ wá nù, ìlówó tí ń san fún padà. Yáníbo wo ọkọ rẹ̀ tí ó mirí, ó wọnú ilé lọ. Ṣó wá rí, látìgbà náà, tẹ́lẹ́dẹ̀ bá ti yọ lọ́ọ̀kan báyìí, tí Ìjàpá bá ti tajú kan tó rí, yóò sá pamọ́. Ìyàwó rẹ̀ ó máa wá sọ pé òun ò rí. Bí ẹlẹ́dẹ̀ tí ń wá òun, tí ń wá Ìjàpá wá, kò tẹ́ Ìjàpá lọ́rùn. Ń bínú, ìṣà ń wò pé kí lòun lè ṣe, kí lòun ó ṣe tọ́rọ̀ náà fi tán lẹ̀. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ yóò tún dán nǹkan wò. Bẹ́ẹ̀ ni, Ìjàpá elétekéte ló bá dúró lálẹ́ ọjọ́ kan, ló ń rò pé kí lòun lè ṣe. Ìjàpá rò títí, ohun tí ó ṣe sọ sí lọ́kàn. Ó rẹ́rìn-ín músẹ́, ó bọ́ sórí ibùsùn, ó sùn lọ. Bó ti dòrò ọjọ́ kejì, kí Ìjàpá bọ́ta. Kété tó na ojú sókè báyìí, ló rẹ́lẹ́dẹ̀ tí ń bọ̀, ló bá sá wọlé. Ó sọ fún ìyàwó rẹ̀ pé kó dóhun dùbúlẹ̀, kó máa lọta lórí òun. Pé tí ẹlẹ́dẹ̀ bá dé, gbogbo ohun tẹ́lẹ́dẹ̀ bá ń sọ, tó bá ń wí, tí bá ń bi léèrè, kó mọ́ fèsì. Kí mọ́ dá lóhùn, kó ṣàmọ́ wò bọ̀, kó máa lọta tí ń lọ̀ lọ.
ohun tó gbọ́ yà ọ́ lẹ́nu. Ẹja máa gbọ́tàn náà lọ kó wá wòdì tí ìjàpá fi ní kíyàwó rẹ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́lẹ́dẹ̀ ti dé ẹnu ọ̀nà wọn. Ẹlẹ́dẹ̀ kí Yáníbo. Ẹ kú ọ̀rọ̀ o. Yáníbo ò dá lóhùn. Ọkọ rẹ̀ ńkọ́? Yáníbo ò dá lóhùn. Ṣé wọ́n kọ́ ní ń bá wí ni? Yáníbo ò dá lóhùn. Èé ti jẹ́ ṣọ́wádìí tí lójijì ni. Kódà Yáníbo ò wúkọ́. Ó ṣáà ń lọ ta ẹ̀rẹ̀ yìí náà lọ ni. ń lọ ni. Kò pẹ́ inú bí ẹlẹ́dẹ̀. Níbi tó ti ń bínú bó ṣe gbé ọlọ ìlọta ló nawọ́ sọ́ gbújà. Ni Yáníbo bá pariwo, ọlọ ìlọta mi o, ọlọ ìlọta mi o, lọ bá wọ́n ọlọ ìlọta mi o. Ẹlẹ́dẹ̀ bá di dìrìrìn ló bá wò pé kí ló ṣẹlẹ̀. Èmi ló dé, kí ló ṣẹlẹ̀? Bí Yáníbo ti ń pariwo lé ẹlẹ́dẹ̀ lórí, ni ìjàpá ti dìde ń bi tẹ́lẹ́dẹ̀ jù sí. Ó gbọ́ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kan ló já sọ́nà ló bá padà lọlé. Ibi tí Yáníbo ti ń pariwo lé ẹlẹ́dẹ̀ lórí ni ìjàpá ti débẹ̀. Ni ìjàpá ń wí pé, Yáníbo, èé tí a ṣe, kí ló fariwo? Ni Yáníbo ń ké tìtara, ọlọ ọlọ́ta mi, ọlọ ọlọ́ta mi, òun lẹ́lẹ́dẹ̀ jùnú. Ìjàpá ní, ó ju ọlọ ọlọ́ta rẹ nù. Yóò ṣe á ju ọlọ ọlọ́ta rẹ nù. Ó gbọ́ ẹlẹ́dẹ̀ kí ló ti jẹ́? Lẹ́lẹ́dẹ̀ bá ní, ọ̀rẹ́ mi má bínú. Mo dé ilé yín lóòrọ̀ yìí. Mo ń kí Yáníbo. Mo ní ẹ kó ọ̀rọ̀ yìí o, kò dá mi lóhùn. Ọkọ rẹ̀ ńkọ́? Kò dá mi lóhùn. Mo ń pé kí ló á ṣẹlẹ̀? Ibẹ̀ nínú ti bí mi ni mo ju ọlọ ọlọ́ta nù. Ni ìjàpá bá pariwo tó, ọwọ́ ọlọ ọlọ́ta mi ni. Lẹ́lẹ́dẹ̀ bá ní, ọ̀rẹ́ mi má bínú. Owó tó jẹ mí náà ló jẹ́ máa pàrà bí. Òun ni mo ní wá béèrè. Kódà mo ti débí láìmọye ìgbà. Tí n bá ní ìwọ́dà wọ́n lò sí nílé. Ibo ló lọ? Wọn ò ní fèsì. Gbogbo nǹkan tó jẹ́ kí inú bí mi tí mo ṣe ju ọlọ ọlọ́ta nù nìyẹn. Ìjàpá ní, o mọye tí mo rọ ọlọ ọlọ́ta yẹn ni. Tó bá mọye ni ò ní jù nù. Wó kó tó lè gba owó rẹ̀ ọwọ́ ọlọ ọlọ́ta mi. Ẹlẹ́dẹ̀ ó kọ́kọ́ wò jàn ọlọ ọlọ́ta. Ni ìjàpá tún tẹnumọ́ ọwọ́ ọlọ ọlọ́ta mi ni o. Lẹ́lẹ́dẹ̀ bá bọ́ síta wípé ibi tóun jọ ọlọ ọlọ́ta sí rèé ló bá ń fi mú túlẹ̀. Dèní ẹlẹ́dẹ̀ ò rí ọlọ ọlọ́ta. Ìyá àgbà, àìní sùúrù ẹlẹ́dẹ̀ òun ló kó bá. Bẹ́ẹ̀ ni a mọ̀ pé sórí nígbà mìíràn ọ̀rọ̀ á ṣẹlẹ̀, èèyàn á jàre láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àmọ́ pẹ̀lú àìní sùúrù àti farabalẹ̀ a máa méyàn jẹ̀bi. Lóòótọ́ ìjàpá ló jẹ ẹlẹ́dẹ̀ lówó, ṣùgbọ́n àìní sùúrù ẹlẹ́dẹ̀ ó wá jẹ́ kó dẹni tí ń fi mú túlẹ̀ kálẹ̀ní tí ń wọ́ lọ ọlọ́ta kiri. Kéèyàn máa ní sùúrù, kéèyàn máa farabalẹ̀, ó ṣe kókó nígbà táríyànjiyàn bá dé, kéèyàn bá lè jàre délẹ̀. Ìyá àgbà, ẹ̀kọ́ ńlá gidi lẹ kọ́ mi ní alẹ́ yìí o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣeun.